àbẹ̀wò àárín nǹkan ni kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ nílé sí gbogbo àwọn ẹ̀gẹ́ yìí nísìn ṣé kò yẹ kó rùn ún rán tóun bá tẹ̀rẹ̀ ní ebi yóò gbẹ ààrẹ tá fi ṣe gàárì bíbẹ̀. ẹ ká sìn ìyá wa. bó o ní arákùnrin. àlàáfíà ni ìyá wa. ààrẹ ni mí nínú ìlú yìí mo ẹ̀sẹ̀ kó dé ìlú yìí ni. wájú wa ṣe lọ èèyàn ṣe padà sí fún mi wọn á ní wọn á bá yín bóyá tí ẹ bá ṣe lè gbà mí láyè kí n tẹ yìí nìkan forí pamọ́ sí lọ́dọ̀ yín. àbẹ̀wò àárín nǹkan ìkúnlẹ̀ àbíamọ wájú òṣè lọ ẹ̀yìn òṣè padà sí ló wá ní kọ́ wá bẹ́mi ìyá lóde kò sí ojú ní rojú sànú àwa náà sànú rẹ̀ tó ráwa náà mọ̀ bí tọ́mọ sí wòde kí wàá ló kọ tiẹ̀ ní aláró. ẹ mọ gbọ́ yàwá èmi ẹ máa ṣe ọmọ ilé aláró. Gbémi lórúkọ mi àmọ́ nílùú wa lókè lọ́hùn Gbémi débẹ̀ làwọn èèyàn máa ń pè mí. Gbéndébẹ̀ ìyún náà sí àdá bẹ́ẹ̀ àwọn olùwà máa ń gbé débẹ̀ nílùú yìí. ẹ mọ gbọ́ yàwá kí ẹ má kọjá ààyè ni ọmọ sẹ́ni tèmi ò mọ̀ lè gbé débẹ̀ kí ẹ má ti kọjá ààyè ni. mo gbọ́ tó sọ lẹ́ẹ̀kan lọ́ọ́ fẹ́ forí pamọ́. bẹ́ẹ̀ni wá bí tí mo fẹ́ forí pamọ́ sí ni. ajẹ́pọ̀ tí ibi tó forí pamọ́ sínú bó bá Gbémi náà débẹ̀ kò léèwọ̀. lóòótọ́ tó wà ní oye máa fẹ́ bèsè oye máa wà. àdé àgbà mi ni sọ́pàá yà rẹ ni. Shall we tell mother? Yee.